àbí okòwò tiẹ̀ pa má àwọn ebi sì ń pa àwọn èèyàn kan ṣé wọ́n wà fi ọ́ lẹ̀ á dáwọ́jọ pa ọ́ ni ọmọ ìyá kan náà sì jọ ni wá. alladhina yunfiquna fi sarra'i wa darra'i. ọlọ́run láwọn tó jẹ́ pé ńgbà tínú wọn bá ń dùn lọ́wọ́ tí jẹ́ dùnnú wọn nǹkan tó lè jẹ́ dùnnú wọn lọ́rọ̀ pé kí wọ́n máa náwó fáwọn èèyàn wọ́n máa ṣàánú àwọn èèyàn káàkiri ọlọ́run ní bàbá rọjò àlùkìyámà àní tá a béèrè lọ irú ẹni bẹ́ẹ̀ máa wà lìjánà lọ ni ẹni àkọ́kọ́ nù o. ẹlẹ́ẹ̀kejì. wàdọ̀rọ̀. bùkátà ọ̀dọ̀ rẹ lọ́lọ́run kò sí ni bọ́ọ̀lù ẹ̀yìn ẹjú tiwa. sówó tó ní ìjẹ́bi tẹnìkan. ṣerú ẹ̀mẹ́lẹ̀ Yorùbá. tó o sì sí owó sí lọ́nù. gbólóhùn wọn nìyẹn o so òṣìṣẹ́ owó sí mi lọ́wọ́ owó ọ̀hún gbà tó o bá kú tí wọn ò bá kó fún ọ pé o máa kó lọ oṣòfò ọ̀pàdánù. alladhina yunfiquna fi sarra'i wa darra'i. ọlọ́run láwọn méjèèjì yìí tó bá dojú àlùkìyámà ẹni tó ìbànújẹ́ ń bẹ lára rẹ̀ ó tún wá ń ṣàánú lórí bẹ́ẹ̀ náà ni àlejò kan wá wọ́n wá ń sọ fún pé ẹ̀yin lẹ́mọ̀ ní kí n wá aláàjì àbá ń wọ́n gbàgbé ó sì wọlé lọ ó tún gbé owó ńlá fún ọ wọ́n gbàgbé yín ọ̀tọ̀ ẹ̀yin tó tẹ̀lé o pé mọ́ṣá ẹ̀yin kò dí mi lọ́wọ́ ó sì ń bẹ́nu bànújẹ́ ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá Alhaji Abdulaziz Àríṣekọ́lá Àlàó ọlọ́run mọ́sá wọlá gbogbo jàmáà tó péjọ yìí ọlọ́run bá mi ṣàánú ẹ̀ àmín ọlọ́run kò fi sọ́gbà àdìjẹ́ náà.